We are still on the matter. Ọjọ́ ìbí Ọba Orin King Dr. Saheed Osupa, Indiri Aloma, Messiah Alani fúnra rẹ̀ àti Olúọmọ Olúfimọ wọ́n pawọ́pọ̀ tí wọ́n gbé iṣẹ́ kan jáde eléyìí tí wọ́n fi ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn happy birthday fún King Dr. Saheed Osupa ọ̀gá wọn. Ó larúkú ó lágbára gan ni. Ẹ má gbàgbé ẹ̀yin náà ẹ máa drop happy birthday fún Ọba Saheed Osupa ẹni tó ní mi ò tó lọ́jọ́ èdè màmúrin tó kílẹ̀ jì. Ẹni tó ní mi lò lọ́jọ́ èdè màmúrin tó kílẹ̀ jì. Gbogbo olúbi mọ́mọ́ ọjọ́ tún ti bẹ́ o August 7 ọjọ́ èdè orin lè ní o. Ọjọ́ tún ti pé August 7 ọjọ́ èdè orin lè ní o. Ọlọ́run má jẹ́ káfẹ́ ní o ṣàkímọ́ lójú ayé lọ́lọ́dún nìkan máa dáyìn lá o ọmọ ọba kórèdé ẹni tó ní mi lò lọ́jọ́ èní màmúrin tó kílẹ̀ kí. Ayé bá mi kí bàbá mi Àyìnládé èyí lọ́jọ́ ìbí bàbá mi Àyìnládé. Ayé bá mi kí bàbá mi Àyìnládé o èyí lọ́jọ́ ìbí bàbá mi Àyìnládé. Ẹ̀yà jọ súre fún lọ́pọ̀lọpọ̀ kájọ dúpẹ́ fọlọ́run lórí ẹ̀mí ẹ̀ kájọ tọrọ ẹ̀mí gígùn fún láyé. Ayé bá mi kí bàbá mi Àyìnládé èyí lọ́jọ́ ìbí bàbá mi Àyìnládé. Ẹ̀yà jọ súre fún lọ́pọ̀lọpọ̀ kájọ dúpẹ́ fọlọ́run lórí ẹ̀mí ẹ̀ kájọ tọrọ. Gbèrègùn ayọ̀ ó dájú bọ́dún bá wọlé ọdọọdún làárọ̀ rógbó pẹ̀lú àwùjọ ó dájú àmọ̀ràn òbí bọ́dún bá ti dé. Gbèrègùn ayọ̀ ó dájú bọ́dún bá wọlé ọdọọdún làárọ̀ rógbó pẹ̀lú àwùjọ ó dájú àmọ̀ràn òbí bọ́dún bá ti dé. Kádúpẹ́ ọjọ́ kádúpẹ́ ọ̀sẹ̀ kádúpẹ́ oṣù kádẹ̀ tó dúpẹ́ ọdún. Fún Alábí Olúọmọ Òṣùpá ọ̀kan lọ́mọ Olúfimọ oríjìnà àwọn ọmọ bá kádúpẹ́ ọjọ́ kádúpẹ́ ọ̀sẹ̀ kádúpẹ́ oṣù kádẹ̀ tó dúpẹ́ ọdún. Fọ́bọ̀ Ọlọ́run tó sọ wá látọmọ òòjọ́ dọmọ ọ̀sẹ̀ dọmọ oṣù tọdún fi ń gorí ọdún. Fọ́bọ̀ Ọlọ́run tó sọ wá látọmọ òòjọ́ dọmọ ọ̀sẹ̀ dọmọ oṣù tọdún fi ń gorí ọdún. Tá a bá dúpẹ́ fọ́bọ̀ Ọlọ́run ìláyé ọba tó sọ wá tó jẹ́ ká lé lọ́dún kan sí lórí ilẹ̀ àfi dúpẹ́ ni kò sábúrú kan níbẹ̀ òkun tó yẹ ṣàmì. Torí ọjọ́ bí èèyàn bá dé bá ní láyé tó jẹ́ èèyàn wà lálàáfíà òtòsí lórí ààrẹ tó wá gbàlù tó gbà jógan tó fi dúpẹ́ kò sábúrú kan níbẹ̀ òkun tó yẹ ló ṣe. Tó rọ́pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú àìmọye afẹ́fẹ́ ló ti gbọ́pọ̀ igi nígbó àìmọye igi ló máa ti jà ó lórí ilẹ̀ ọ̀pọ̀ èèyàn náà ti sọnù tán ti kú. Ọba Orin Òṣùpá Saheed mi Àyìnlá ó máa kórèdé ìwọ wà láyé títí ọdún tí wáyé kò wá padà dọjọ́ tó wáyé kò sábúrú mi kò gbàlù kò jíjó ọpẹ́ fọ́bọ̀ Ọlọ́run tó jò máa wà dáyà jọjọ tán bí ẹ sáyé ò ló kọ̀mẹ̀tì tó yẹ ṣáni. Tán bí ẹ sáyé ò ló kọ̀mẹ̀tì tó yẹ ṣáni. Tán bí ẹ sáyé ò ló kọ̀mẹ̀tì tó yẹ ṣáni. Èní lọ́jọ́ ìbí Ọba Orin èní mà ní ọjọ́ ìbí Ọba Orin King Òṣùpá Saheed ti ilé ọdún ẹ̀yọ́ kan sí lórí ilẹ̀ Àyìnlá Saheed kò pẹ́ láyé. Èní mà ní ọjọ́ ìbí Ọba Orin èní mà ní ọjọ́ ìbí Ọba Orin King Òṣùpá Saheed ti ilé ọdún ẹ̀yọ́ kan sí lórí ilẹ̀ Àyìnlá Saheed kò pẹ́ láyé.
bàbá Kim bàbá Súníyàtù lọ́lọ́jọ́ bí ènì kórí jẹ́ ó ṣe púpọ̀ èyí tó ṣe lónìí kọ́lọ́ máa fi ṣògbọ́dún fún kọ́bà orin ṣe púpọ̀ ọdún láyé pẹ̀lú àtọ́lá tó pọ̀ pẹ̀lú àlàáfíà tó péye pẹ̀lú ẹ̀mí gígùn mò ń tọrọ fún Òṣùpá Saheed king of music kò ní ṣá ní gbogbo ọdún òjò ń jà ní wàá máa tuntun gbogbo ọdún òjò ń jà ní wàá máa tuntun ní gbogbo ọdún òjò ń jà ní wàá máa tuntun. We all wish you happy birthday King Osupa bàbá Hakeem. We all wish you happy birthday King Osupa bàbá Hakeem. Gbogbo olúfimọ́ kárí ayé o. Wọ́n ní kí ẹ kọjá ìbí ẹ̀. Gbogbo royal parliament. Wọ́n ní kí ẹ kọjá ìbí ẹ̀. Gbogbo governors tó rán. Wọ́n ní kí ẹ kọjá ìbí ẹ̀. Àwọn yèyé ọba tìyá wọn bá. Wọ́n ní kí ẹ kọjá ìbí ẹ̀. Gbogbo olúfimọ́ ní diaspora o. Wọ́n ní kí ẹ kọjá ìbí ẹ̀. Gbogbo máníjà yín pẹ̀lú àwọn bandmen. Wọ́n ní kí ẹ kọjá ìbí ẹ̀. Wọ́n ní long life and prosperity o. Ọ̀pọ̀ ọdún lẹ́wọ̀n ṣe lórí ẹ̀. Adékúnlé mo ní bàbá kan tí mo mọ̀ tí mo ń tẹ̀lé o ti gbà fún díjúdíjú. Tẹ bá kọ́rí tẹ bá wọn ojú ẹ bá lè rán kúkúrú. Ṣùgbọ́n tẹ bá súnmọ́ tán lẹ máa tó mọ̀ pé ẹni tí bàbá bínú sí ó ti ṣe bàbá bọ̀ o ọ̀nà ti di ọjọ́ ti pẹ́. Torí abánigbé tí ó bá ti mọ̀ wá ẹni ọ̀tá ẹni tó ń já lóní ìtọ̀hún mo mọ̀ wá ẹni mo tẹ̀lé ló jẹ́ kí n máa rò fáráyé. Fáwọn tán mọ̀ tán máa lérò pẹ́kùn ni kò fẹ́ràn alábòsí pẹ̀lú ní ìtẹ̀m̀bẹ̀lẹ̀kùn. Bàbá mi tí mo wí ìtumọ̀ fẹ́ràn àgbóyàwó o kó tó bá yàn jà láti kọ́ wá ṣe kìlọ̀ fún ẹni òṣùwọ̀n dàdí rárá ní ilé mọ̀ wá wọn. Bàbá mi tí mo ń sọ Òṣùpá Òṣùpá bàbá Súníyà Àyìnlá Òṣùpá bàbá Hakeem Mọ̀rẹ́dẹ́ tẹ bá kọrí àlejò kókókó ẹ má rò kó burú ní gidi gan ṣùgbọ́n tẹ bá súnmọ́ tán pẹ́kípẹ́kí lẹ má mọ̀ kó dání wá ó dà tán lẹ́yìn Ọlọ́run tó dá wá sí ilé ayé pẹ̀lú ànábì mú ọmọ Àmínà pẹ̀lú Jésù Kristi ọmọ Máríà ọmọ Látòkùnbọ̀ Saheed ló tún kàn ó Látòkùnbọ̀ Saheed ló tún kàn ó ọmọ Látòkùnbọ̀ Saheed. àní gbọ́dún ọdún kan Saheed kó pẹ́ láyé ìgbọ́dún ọdún kan Saheed kó pẹ́ láyé. mo ní gbọ́dún ọdún kan Saheed kó pẹ́ láyé ìgbọ́dún ọdún kan Saheed kó pẹ́ láyé. bàbá bá jù wọ́n lọ́lọ́lọ́hún wà pẹ́ ìgbọ́dún ọdún kan Saheed kó pẹ́ láyé. bàbá Àlànídé Wálé o Mèsáyà ìgbọ́dún ọdún kan Saheed kó pẹ́ láyé. bàbá mi bó ṣe ṣe yìí kọ́lọ́ ń jẹ́ kó sàmọ́dún ìgbọ́dún ọdún kan Saheed kó pẹ́ láyé. ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ò bó ṣe ṣe yìí kó tún sàmọ́dún ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ò bó ṣe ṣe yìí kó tún sàmọ́dún ọdún pé ọdún jọ. mo lọ́dún pé ọdún jọ o. Oba Orin ọdún ti pé ọdún jọ bó ṣe ṣe yìí kó tún sàmọ́dún ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ò bó ṣe ṣe yìí kó tún sàmọ́dún ọdún pé ọdún jọ. ọdún ti pé ọdún jọ o. Òṣùpá ọdún pé ọdún jọ bó ṣe ṣe yìí kó tún sàmọ́dún ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ò bó ṣe ṣe yìí kó tún sàmọ́dún ọdún pé ọdún jọ. Òṣùpá Saheed lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀ Saheed lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀. bàbá bá jù wọ́n lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀ Saheed lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀. bó ṣe sọdún yìí kọ́lọ́ ń jẹ́ kó sàmọ́dún Saheed lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀. ẹ ò ní kú fọ́tayọ̀ jáde wípé kò wá tán Saheed lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀. ẹ ò ní kú fọ́tayọ̀ jáde wípé kò tán bí Saheed lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀. Saheed lọ́dọọdún ló sì máa bẹ́ẹ̀.
Saheedi lọ́dọọdún ló sì máa bẹ́. bàbá Akimu lọ́lọ́ọ̀lọ́hún wà á tọ́. Saheedi lọ́dọọdún ló sì máa bẹ́. bàbá Suliyatu lọ́lọ́ọ̀lọ́hún wà á gbó. Saheedi lọ́dọọdún ló sì máa bẹ́. Ọba Orin ló sọ ọjọ́ ìbílẹ̀ ní ìhò. Òṣùpá Saheedi Ọba Orin èní lọ́jọ́ bí ẹ on the 7th of August speak about you Ọba Orin Òṣùpá Saheedi mi akórèrè o. Igba ọdún kan o Òṣùpá Saheedi bàbá kórèdè ọmọ kórèdè akórèdè Ọba Orin. àṣeyíṣẹ́ mi fún ẹ lọ́lọ́run ọba bó ṣe sọdún èyí o kó tún sẹ́mi sí lọ́lọ́run ọba. Ifá kan ló ní pé ó lé kérékése o lórí òdì olódì o. Ifá ló sọ pé ó lé kérékése lórí òdì olódì o. Òṣùpá mọ́lẹ̀ ojú ń gba ìràwọ̀ lọ o. Òṣùpá ti mọ́lẹ̀ láyé o ó mọ́lẹ̀ rokoṣo ojú ń gba ìràwọ̀ lọ. Ìṣe ló ń wúra wọ̀ bí kò mọ́lẹ̀ tó ṣùpá o. Àló ń wúra wọ̀ bí kò mọ́lẹ̀ tó ṣùpá o. Ẹni agbọ́lá fún lọ láàyè alẹ́ ni agbọ́lá fún lọ láyé o. Adíá fún kíni yóò ṣe ọmọ bíbí inú àgbọn mìrèkún o. Adíá fún kíni yóò ṣe ọmọ bíbí o inú àgbọn mìrèkún o. Kíni yóò ṣe ó ṣe bẹ́ẹ̀ ó kọ́lé ńlá. Àlàní kíni yóò ṣe ó ṣe bẹ́ẹ̀ ó lo mọ́tò tó pọ̀ rẹpẹtẹ. Ìgbàléwé òré ṣe ìgbàléwé òré ṣe ẹ̀là máa ṣàìṣe tiẹ̀ Ọba Orin o. ẹ̀là máa ṣàìṣe tiẹ̀ Òṣùpá Saheedi Ọba Orin o. Ifá kan ló sọ̀rọ̀ Àlàní o. Ifá kan ló sọ̀rọ̀ ó ní àtẹ́lẹsẹ̀ abẹnú pọ́npọ́npọ́n o. Adífá fún aṣọ tí ń relé ayé o láì ní ikú o. Aṣọ tó relé ayé o láì ní ikú. Ẹ̀bùn ògbó ẹ̀bùn àtọ́ o náà ní kò mọ̀ mú un ṣe. Ẹ̀bùn ògbó ẹ̀bùn àtọ́ o ni wọ́n ní ká sọ kó mọ̀ mú ṣe o. Ni wọ́n ní kó mọ̀ mú ṣe ni wọ́n ní kó mọ̀ mú ṣe. Àìgbọ́ kú aṣọ a kì í gbọ́ kú aṣọ jẹ́jẹ́jẹ́ o jẹ́jẹ́jẹ́ o lásán gbó. Ẹnìkan o ẹnìkan kì í gbọ́ kú aṣọ jẹ́jẹ́ o jẹ́jẹ́jẹ́ o lásán gbó. Àìgbọ́ kú àwo ẹnìkan o kì í gbọ́ kú àwo jẹ́jẹ́jẹ́ o jẹ́jẹ́jẹ́ o làwọn ń gbó jẹ́jẹ́jẹ́ o làwọn ń gbó. Òṣùpá Saheedi mo ní kó gbogbo tọ̀ lọ́lọ́run ọba. Ọba Orin ènìyàn kọ́ o ènìyàn kọ́ o Ọlọ́run ẹ ló dá ẹ ènìyàn kọ́ o. má gbàgbé láti drop comment yín bí gbogbo wa ṣe ń kí Ọba Orin happy birthday. Ìgbà ọdún kan ni o.